ayé ti kó bá mi ayé mi ṣe mí débi. àìsàn àbúṣe ìbùṣọ àbúdá àdàbọ̀ pé. wọ́n ní sọ́jà kí ló ṣe é wọlé lọ. bàbá ìlànà ògúnfẹ ìyẹn olúwàmọ tó tó gúnfẹ pẹ̀lú àmọ̀ gbẹgẹ ẹnìkẹtẹsí lẹmọtọ fún wa ọgbẹ nínú ìgbà yìí. kí ló bá gé bàbá rẹ ọdún sọ kálọkọlẹ gbọ́dọ̀gbọ́dọ̀. kí ọdún náà wà ní ìmú mi bẹ̀ yẹn pé é ṣe alálẹ̀ fún ọ rẹ̀ tó ń jí wájú báyìí tó ń jí lẹ́yìn. wọ́n yà bàjẹ́ bẹ́ẹ̀ pẹ̀lú ìyàwó mi ò lè sọ ìwọ. wá tà